Orúkọ mi ni Lukman Aremu tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ṣódérù tí mo ń gbé ní abúlé Mọ̀gbọ̀n ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá local government ní Aláàgbà ward 4. Ìrírí mi nínú iṣẹ́ ọdẹ ó pọ̀, ká sọ níwọ̀nba díẹ̀ tí ìjọba àkókò tí a ní tí ó ká sọ níwọ̀nba àkókò tá a ní. Ní ọdún kan mo dẹ̀gbẹ́ ọsàn lọ, mo bá èmi àtàwọn àbúrò mi tá lọ apọ̀. Wọ́n á sọ fún ọmọ ní ẹ̀yin ọmọ yìí, ọ̀pẹ tí ó wà ní ọ̀ọ́kán yìí ẹ jẹ́ ká try ká débẹ̀ o. Tá bá débẹ̀ a máa pa tó ọ̀wà mẹ́jọ lórí igi ọ̀pẹ yẹn. Àwọn ọmọ ẹni àbọ̀dá àwọn ẹtú ti dé nǹkan kan igbá bá nu ìwé ọ̀wà tó wà lórí ọ̀pẹ yẹn tó mẹ́jọ ní kọ́sẹ̀ kí kásá kọ́ lànà tó bẹ̀. Àwọn ọmọ yẹn mú ọ̀nà bẹ̀ sí lànà bàtà ẹ̀ débẹ̀ lóòótọ́. Mo ní lágbájá dúró báyìí, Ṣíjì dúró báyìí, Dáre ìwọ dúró báyìí, Kásímù ó yá lọ fàtì. Èmi dúró gẹ́gẹ́ bí ọ̀tàfà. Nígbà tó fà ìtì yẹn ọ̀pẹ yẹn wẹ́rẹ́ báyìí mo kàn ní kán dúró ni. Padà ṣe máa ń dẹ̀gbẹ́ ọ̀wà nìyẹn. Mo bá nawọ́ sókè àfi gbìn ra tí mo yìnbọn tán ni mo rí tí ọwọ́ mi yìí tó kàn ṣe báyìí. Mo wọ́ mi títí mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mo ti gbébọn lẹ̀. Mo wá sọ fún ẹ mo ní ẹ̀yin ọmọ yìí o, ó yá kí lẹ rí, ṣé ẹ rí epo ẹ̀ ń sàlẹ̀ àbí báwo nǹkan kan. Àwọn ọmọ yẹn kan dẹ̀ sọ ó lọ bọ́ sí abẹ́ ọ̀pẹ yẹn. Ìgbà tó débẹ̀ ó rí epo ẹran yẹn ọ̀wà yẹn fàfà yẹn. Mo ní ó yá ẹ jábọ́. Tẹ́ ẹ bá jábọ́ tán wàhálà ti wà ohun tó ṣẹlẹ̀ kẹ́ wá fojú ara yín rí ọkàn. Wọ́n ní kí ló dé, mo ní ẹ sáà sì jábọ́ ná. Wọ́n dẹ̀ jábọ́, pàtó jábọ́ tí èmi gan rí ọ̀wà yẹn mo mọ̀ pé dájúdájú ẹran wọn àgbà ni. Mo dẹ̀ gbìyànjú lọ́jọ́ yẹn, mo mú ọ̀kan kéjì mo jáde lọ sọ́dọ̀ bàbá wa kan. Àwọn bàbá yẹn ló sọ fún mi pé ẹran tí mo yìnbọn fún yẹn pé ohun tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ni pé kí ìbọn kó bá ìdí yọ sí olódì mi. But pẹ̀lú pé àwa náà a ò túrálẹ̀, à ń gbìyànjú díẹ̀díẹ̀, òun ni ìbọn yẹn fi tipátipá tó fi jáde lọ tí ọ̀tá yẹn fi lọ bá ẹran ọ̀wà yẹn. Àpẹẹrẹ tí a rí lára ọ̀wà yẹn ni pé ẹnu ẹ̀ níṣe ló tà sí ara wọn báyìí, ẹnu ẹ̀ ò dọ́gba ṣe ló wọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Àwọn bàbá yẹn sá dẹ̀ gbìyànjú fún wa ní nǹkan tá lè lò, nǹkan tá lè ṣe nǹkan kan. A dẹ̀ ṣe Ọlọ́run ṣe àlàáfíà sá jẹ́ ọwọ́ yẹn ṣá. Igi ìbọn ni ó ṣí tó wọnú ọwọ́ mi lọ ní ọdún yẹn lọ́hùn. Torí igi ìbọn yẹn náà díẹ̀ nínú ẹ̀ sì kù ní ọwọ́ mi dòní nínú àtàǹpàkò yìí. A dẹ̀ dúpẹ́ f'Ọlọ́run pé ọwọ́ yẹn jìnnà. Ìyẹn lọ báyẹn. Ọdún kan náà a tún ṣe ọdẹ àwújẹ lọ́sàn. A ṣe lọ pẹ̀lú àwọn àbúrò mi kan ní abúlé kan máa ń pè ní Báàsì ní side àdúgbò Mọ̀gbọ̀n náà ló wà. Wọ́n ní bọ̀dá àwọn Lukman ẹ̀yin ní kẹ́ lọ gbalẹ̀ sí eréko ní kẹ́ máa lọ. Mo dẹ̀ sáré lọ́jọ́ yẹn, mo sáré mo lọ dúró léréko nígbà tí mo mọ̀ pé àtàmátàsé ló bá ti gbúrò ọwọ́ mi ẹ̀nà ti kú nìyẹn. Làwọn ọmọ tó ń dẹja ń pariwo ó ń bọ̀ léréko, ó ń bọ̀ léréko, ó ń bọ̀ léréko. Èmi náà dúró mo dìbọn yẹn mú. Ìgbà tí màá rí lọ́sàn-án ọjọ́ yẹn òkété funfun ẹnẹkẹ ni mo rí. Mo ń fẹ́ yìnbọn sí ẹ̀mí kan ní kí n má yìn, mo ń fẹ́ yìn ẹ̀mí kan ní kí n má yìn. Mo fi lẹ̀. Nígbà tá a wóko yẹn tán àwọn ọmọ yẹn sọ fún mi pé bọ̀dá àwọn Lukman kí ló dé tí ẹ ò yìnbọn léréko tẹ wà sáà ń lọ ẹran sí léréko. Mo ní orí ọ̀rọ̀ bẹ̀ ò ṣe é sọ o. Tẹ́ bá fẹ́ ká sì máa continue ọdẹ tá à ń ṣe lọ yìí ẹ bẹ́ẹ̀ kí n tẹ sọ̀rọ̀ gba bí ẹranko tó ṣẹlẹ̀ ara o. But tẹ́ bá rí pé ẹ fẹ́ ká ṣọdẹ mọ́, kí n sọ ohun tí mo rí o. Àwọn ọmọ ẹ̀rọ kò burú gbà náà pé ìyá bá wóko tán tá bá ṣọdẹ tán ẹ̀ wá sọ nǹkan tó ṣẹlẹ̀, a bá ṣọdẹ tán. Mo máa sọ fún ọmọ ní báyìí ni mo rí o pé òkété funfun ni mo rí bẹ́ẹ̀ ní sọ pé ó ń bọ̀ léréko pé wọn náà òkété funfun wà. But ó jẹ́ ìyàlẹ́nu fún mi pé lọ́sàn-án gan tó tún jáde lọ́sàn-án gan tó gbin tájá tún lé a ò lọ dẹ ìsà òkété. Lọ́rọ̀ kan ṣá ìgbà tó mo wá sùn tó wá di tá a délé lálẹ́ tá a ṣe tá a mọ̀ tí mo wá sùn òní mo wá lálàá lójú ran yẹn mo wá rí tí obìnrin ló wá dé gẹ́gẹ́ bí àlàṣà mú yẹn rí ló
ló sọ fún mi pé mo ṣe o, pé tí mi pa òun lójú àlá yẹn ò ga la. So ó ní tó bá jẹ́ òde míì ni ó máa yìnbọn fún òun. Kéké bọ̀lọ́lá pé mo ṣe ó ní oore ní èní yìí, òun náà máa ṣe mí ní oore. Ohun tó lè máa ṣe fún mi ni pé láti wákàtí ọ̀wọ̀ yìí, láti àsìkò yìí lọ, pé ẹran tó ju òkété lọ ní àìmọye òun ló máa tari sí mi tí wọ́n máa pa o. Pé but tí n bá ti ń pa wọ́n, kí n máa fi ṣe àánú, kí n máa há àwọn èèyàn, kí n dẹ̀ máa fi ṣe bọ́n èèyàn kan bá ní ìdìnáwó ní ṣíṣe, kí n gbìyànjú tó bá ti rí kí n máa fún wọn, wọ́n máa fi ṣe pàtí nǹkan kan báyẹn. So obìnrin yẹn mi ò lè sọ pé obìnrin báyìí ni, torí kò fi ṣe pé bóyá ó jẹ́ ẹni tí mo lè ní mo rí rí. Ìṣẹ̀lẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ ní sáìdì abúlé Ọ̀kọ̀lọ́mọ láti wá dẹ oko yẹn ní ọ̀sán ọjọ́ yẹn tí nǹkan yẹn fi hápùn ṣe ìṣẹ̀lẹ̀ yẹn. Wàá ẹ̀ dúpẹ́ lọ́wọ́ lọ́nà pé láti ìgbà yẹn náà bá rẹ̀ ṣe ń gbìyànjú táà ń dẹkun náà níwọ̀nba ẹ̀ tí a wà ní èyí Ògún ṣe ohun tí obìnrin yẹn sọ fún mi lọ́jọ́ òun àná, òun rí bẹ́ẹ̀, tá a dẹ̀ ń rí ẹran náà, tá a dẹ̀ ń rí pa, tá a dẹ̀ ń pa, tá a dẹ̀ ń ṣe bọ́ yẹn ní ká ṣe. So bí yẹn ṣe rí nìyẹn. Eléyìí tó tún jẹ́ kàyéfì ńlá tó jẹ́ ìyàlẹ́nu fún mi nínú ìlú Mọ̀gbọ́n yìí gangan ni. So àwọn bàbá kan àti wọ́n ti máa ń sọ fún mi pé àwọn ìyá wa so Ìgbédìé pé wọ́n wà ní àdúgbò wa tí wọ́n ti ẹ̀ pọ̀ ní ìgbà. Ọjọ́ tó máa ń fara hàn mi, ìkan nínú ọmọ wọn náà lábúlé tí mi lè dárúkọ ẹ̀ ló fẹ́ ṣe ìkómọ jáde lọ́dún yẹn lọ. Ìkómọ ẹ̀kọ́ ọ̀tún la mo dẹ̀ gbébọn, mo gba ọ̀nà onírúkọ làwọn ẹ̀kọ́ náà wà bẹ́ẹ̀. Bùrùrí tí mo dẹ̀ máa rí, mo kàn déédéé rí pé bí òkùnkùn kàn déédéé lọ́ọ̀rẹ́dì inú òkùnkùn la wà, but ìwọ̀nba náà dẹ tá à ń tàn òun náà lọ ìwọ̀n ni iná ọdẹ yẹn náà ríran mọ́. Mo kàn déédéé rí bùrùrí tí mo dẹ̀ máa rí, mo rán àwọn obìnrin yẹn mẹ́ta, wọ́n dé ìkọ̀ mi, wọ́n wà nínú aṣọ tí wọ́n fi ń mú lọ ìrìn àjò tí ó ti mú ìsọ ìyá wa, so tí wọ́n fi ṣe ìdán mú lọ ìrìn àjò. Mo ká gidi, àyà mi já. Bọ̀tọ́ lára pé nǹkan tí mo ti gbọ́ tẹ́lẹ̀, tí àwọn bàbá wa ti ń sọ fún mi tẹ́lẹ̀ pé àwọn ìyá wa wà níbí lọ́pọ̀lọpọ̀. So mo sáṣọ kan akin níwọ̀nba díẹ̀, torí kò sọ̀gbọ́n akin náà èèyàn gbọ́dọ̀ ṣojú ṣakin, èèyàn gbọ́dọ̀ ṣe láyé, èèyàn gbọ́dọ̀ ṣe gbogbo ẹ̀ kó sọ pé òun akin. Mo kàn aṣọ pọ́ìntì kan jẹ́ pé kí lẹ fẹ́ ta ní? Mo sá sọ̀rọ̀ ẹ ti ojora mo fi sọ. Lọ́wọ́ ní ẹ pé ohun tó wọ́n ní kó sọ fún mi o, kí ló dé? Ṣé mo máa ń pa wọ́n lẹ́ran bí? Pàápàá jùlọ náà àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá ti fẹ́ ṣe ìnáwó, àwọn kì í fẹ́ kí àṣírí wọn bò, pé màá wá débí, màá wá pa ẹran fún wọn, a má ṣe yọ̀tọ̀, a má ṣe yòtò, a má ṣe, a má sọ nǹkan kan. So àrẹjọ sọ̀rọ̀ ẹ ní ìtùbínú báyẹn. Lọ́jọ́ yẹn àyà mi já, wọ́n dẹ̀ pòórá, mo dẹ̀ padà wá sí abúlé. Bàbá wa tó wà ní orí àléfà lọ́wọ́ báyìí tó jẹ́ baálẹ̀ wa, ìyẹn bàbá yìí la máa ń pè wọ́n. Mo dẹ̀ dé, mo wá lọ bá wọn, mo ní dáàdì, mo ní ojú mi rí nǹkan lénìí, mo ní kí ló dé? Mo fẹ́ sọ̀rọ̀, ẹ̀rín tó ń já, mo fẹ́ sọ̀rọ̀, ṣé kìí ṣe pé ohun tó ju ọdẹ bá rí nígbó tó bá délé kò gbọ́dọ̀ fẹnu sọ. Mo rò títí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà mo pàpà sọ fún bàbá yẹn pé báyìí bọ̀ mí jẹ́ kó pé èèyàn méjì tí mo sọ fún ju bàbá yẹn nìkan ṣù lọ, pé kán jọ kán pa mí sí, kán pa mí síta, kán má yẹ kí anybody gbọ́ sí o, bí mi bá wọn sọ ìlọ. Lọ́rọ̀ kan ṣá, ọmọ tó fẹ́ ṣèkómọ èèyàn ń retí pé báwo ní ìgbà tílẹ̀ mọ́, mo ní kò sí nǹkan jàre, ọwọ́ kò dẹ, pé wá di alẹ́ ìjọ yẹn àwọn bàbá wa náà wọ́n á ní ọmọdé bá gbọ́gbọ́n kúkú sí nẹ́rùn, àwọn òbí ẹ̀ náà gbọ́dọ̀ gbọ́gbọ́n sí padò. So wọ́n dẹ̀ kọ́ wa ní àwọn ọgbọ́n kọ̀ọ̀kan tá a tún lè lò, fi sára ni o, fi para ni o, fi fọwọ́ fi pa ojú nǹkan kan. So mo wá lọ dẹ ní ìkómọ yẹn kú ọ̀la. Ìkómọ yẹn kọ̀la tí mo wá lọ dẹ yẹn Ọlọ́run dẹ̀ ṣeun,
igbó tí máa kọ́kọ́ dẹ lákọ̀ọ́kọ́ dẹ igbó, ẹran tí mo kọ́kọ́ máa rí akẹran ni mo dẹ̀ yìnbọn sí tó jẹ́ gala. Mo débẹ̀ mi fọ́kàn, ojú ráṣì wà lára mi gan, mi fọ́kàn. Mo sábà pé ohun tó ṣe torí ojú méjì mò ń wò ó ti kú fínfín síbẹ̀. Mo kúrò ńbẹ̀, mo dẹ̀ yín lọ, mo rí ẹ̀tù kan, mo pẹ̀tù kan. Ìgbà mo pẹ̀tù yẹn, mo gbé ẹ̀tù yẹn, mo wá ń bọ̀ ní abúlé pé wẹ́, mo ti rí ojú gala nìyẹn. Bá tún fọ́nà mọ́, bá mo fọ́nà mọ́, ó di bá yẹn já kó lọ, ó dàgbẹ́rú lọ. Mo sáré fọ̀tá sí bọ̀, mo bá lọ cross ẹ̀. Ìgbà tí máa cross ẹ̀, ibi tí mo tún dé, ṣe ni mo tún wojú mi bíbí mẹ́wàá sí mi. Kò tẹ́ fẹ́ tíbi mẹ́wàá gan rárá, tó wo ojú méjì báyìí ló fi wò yìí. Mo tún gbé ìbọn lé, yẹn dẹ̀ ṣubú lẹ̀ wí báyìí. Mo ná lọ́run ṣe o, ọmọ tó fẹ́ ṣèkómọ yìí, ó ẹran tó máa lò ti yọ o. Níbi ìṣẹ́jú kan pé mo kàn gbé iná kúrò, bí pé kí wọ́n fi wo ẹ̀gbẹ́ bákan báyìí, mo dẹ̀ gbé ẹran tì nílẹ̀. Láti máa gbé wọn tẹ̀, mo wé ẹran tì. Eré àbòtọ́, mo dẹ̀ wá tì. Lọ́rọ̀ kan ṣá, mo wá pe àbúrò mi kan alájá, ní ògbójá wa ní sóònù wá ń bẹ̀ yẹn. Gbébọn, ó kájá. Àwọn kan gbàgbé alákọ̀ọ́kọ́, a ò rí. Mo ní kó tẹ́ máa rí eléyìí tó ṣe ní ìgbà débẹ̀ bàbá. A fẹ́ràn kùlẹ̀ ibi ẹran tí mo rí ńlẹ̀ náà, the same thing náà a ò rí pa ẹ̀ rárá àti rárá. A ò tiẹ̀ mọ bó ṣe rìn, bí a ṣe ló fún un, bí a ṣe ló gbùgbù inú òkú gbangba, òkú tó palẹ̀. Bá ṣe wé náà ti nìyẹn o. Mo dẹ̀ padà délé, mo sọ fún oníkòmọ láàárọ̀ ọjọ́ yẹn. Ohun tó ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ìyá ẹ̀, ohun tí wọ́n fún ẹ láti fi ṣèkómọ ọmọ ẹ, ìjálá kan ṣe tí wọ́n yàn dá nìyẹn. Mo ní láti ìjẹta lójú ti rí, ṣùgbọ́n ohun tó jú ẹnu gbọ́dọ̀ sọ. Mo ní mẹ́ta mo yìn ìgalà lẹ́nu, mẹ́ta mo yìn. Kò jẹ́ pé ìkànṣe tí mo rí lélẹ̀. Torí ìdí èyí, ẹ̀wọ̀n ìyá ẹ̀ ni wọ́n bá tún wọ́n fún ṣáá ní kúkúrú ọ̀rọ̀ òun nìyẹn. Ó dẹ̀ ìyẹn lọ báyẹn. Ojú ti ìrírí oríṣiríṣi náà, èmi ìtúsí wà náà. Ọdún kan, èmi pẹ̀lú àbúrò mi kan, a dẹ ìgbẹ́ òru lọ. Báyìí dẹ̀ gbé òru lọ́dún o. Èèyàn wa kan fẹ́ ṣe àsè olóyè, wọ́n fi joyè ní sóònù wa, wọ́n wá fi ṣe àsè wa. Ó bọ́ sásìkò òjò báyìí tó jò wá, mo sá fagídí sí ẹran òdẹ̀ ń sóòkù lójú báyìí rẹpẹtẹ. Mo lè dẹ́kun lọ́jọ́ yẹn. Mo dààmú. Mo ní ẹni yìí ọ̀làdẹ ló fẹ́ ṣe nǹkan tí ó fẹ́ ṣe. Ìgbà tí Ọlọ́run tí ògùn máa wá ṣiṣá, mo rọ́mọ ẹtu kékeré kan. Mo dẹ̀ rí báyìí pé ọmọ ẹtu lílé yìí, kódà mo ti yà kọjá lọ. Mo tún wò pé mo tún padà wá, mo tún bá mi tó gbé tó bá mọ́lẹ̀ lẹ̀. Tí èèyàn bá sọ pé Ògún kò ṣe nǹkan fún òun ló mọ ọ̀nà tó ń gbé ìlànà tó ń tọ́ o. Ògún gbìyànjú fún wa, ó try. Lọ́rọ̀ kan ṣá, ẹtu tí mò ń sọ yẹn, mo yìnbọn sẹ́tu. Láàárín pé kí n lọ gbé ẹtu mi tó gbé wà, lórúkọ Ògún, ìgbà tí máa fa ẹtu ló di abo ẹtu ńlá rẹpẹtẹ. Abo ẹtu ńlá tí mo dẹ̀ wò pé nẹ́tù tí mo filẹ̀ pé ọmọ ẹtu ni, tí mo rí rekete níbi tó gbé bámọ́ inú ìwé oko di ẹran. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ti lérí fún ẹni tó fẹ́ ṣe àsè yẹn pé ẹran ọ̀gbẹ́ ló máa sè, Ògún lákọ̀ṣùmárè, ó mú nǹkan yẹn, ó ṣe ó nítumọ̀. Ó ṣe ó nítumọ̀. Ó dà pé ìrìnàjò ọdẹ náà, àwọn èèyàn wa eléyìí jẹ́ gẹ́gẹ́ bí àmọ̀ràn. Tí nínú ọ̀rọ̀ tá a sọ kalẹ̀ nísìnyí, ẹ̀kọ́ tó wà níbẹ̀ ti pọ̀ lóríṣiríṣi. Débi pé irú tó máa ní má ṣe, tó bá ti ṣe, mo rò pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò lè ní ìṣòro nínú ìrìnàjò ọdẹ. A máa lọ rí, a máa bọ̀ rí, a lè dúpẹ́ f'Ọlọ́run pé bá ṣe ń lọ náà, à ń lọ rí, à ń bọ̀ rí, a ò rí ìjà Ògún, a ò Ògún lákọ̀ṣùmárè. Ó má fi wá fún ọ̀tá mú. Lóòótọ́ àdìmọ́ kò sọ pé kí èèyàn má ní ọ̀tá. Ọdẹ tó bá ti ń lo oko, tó bá ti ń pẹran, gbogbo èèyàn kọ́ nínú ẹ̀ máa dùn sí o. Bá ṣe ń sọ yẹn lómi ṣe ronú tó máa jẹ báyìí. Ọdẹ tó máa jẹ Ògún ti ṣe fún un. A dúpẹ́ f'Ọlọ́run oríṣiríṣi.
oríṣiríṣi nǹkan láti fi owó ẹran ṣe, tí wọ́n wá ń kó nílé, àti kọ́lé àti ra mọ́tò láìmọye ìgbà. A dẹ̀ sì dúpẹ́ fọ́lọ́run náà pé ohun rere wa náà ó sì ń tẹ̀síwájú. So gbogbo àwọn èèyàn tá bá ti ń ṣe ọdẹ, ká ṣe òtítọ́ lójú ló ṣe kúkú jù nínú ìrìn àjò ọdẹ. Ògún ò fẹ́rọ́, ẹran ò fọ́dàlẹ̀ bí bàbá wa ṣe sọ. Ìwọ tí o bá ti ń dẹko, o promise yẹn pé mò ń bọ̀ lọ́la, wá rí mi lọ́la. Tó bá ti rí nǹkan yẹn, gbìyànjú gbé lọ fún un. Má sọ pé kò rí nǹkan kan débi bóyá wàá pa, wàá gbégbá bòmí, wàá sọ pé kò sí nǹkan kan. Tó gbà tó bá ti ń sọ bẹ́ẹ̀ náà, o ti ń súre fún ẹ láti ọ̀kan bẹ̀yẹn náà. So torí ìdí èyí, Ọlọ́run á wà pẹ̀lú wa o.